you now, and let me come back to the main reason why I said I want to come on the show. I came across your video. I came across your video that you are saying Allah is the Lord of Kaaba. And you brought out a verse in the Quran that backs your statement by saying, I have been commanded to worship the Lord of this Kaaba. Yes, God says in the Quran that when they ask you, you Muhammad, when they ask you that what did you bring in truth to us, you should tell them that I have been commanded to worship the Lord of Kaaba. Now, I want us to understand that there is no supreme deity, there is no supreme God that is bigger than that is like that. There is only one supreme God in everywhere on this earth. Now, the Lord of Lords and the King of Kings can actually still be one God. In the Quran, he always references us that whatever you have received in this Quran, you can actually ask in truth to those that came before you. That is, we have given instructions before this Quran. We have given revelations. We have given proofs. You can ask in so by you can ask the people of the scriptures, and you can ask the Christians before you that is this thing in this Quran, is it the truth or not? And if anybody doubts this Quran, let them produce a book that is like of it in thereof. These are the words that were written in the Quran. Now, one thing I want you to understand is I understand you very well and perfectly. Even right now, I believe calling to prayer in Nigeria or in a certain region in Nigeria that is not an Arabic region, you calling to prayer with an Arabic word or using Arabic to call to prayer is a very stupid act. It is a dumb act, because now the majority of those people you are calling to prayer, they are not Arabs and they do not even understand what you are saying. I believe the book was given in Arabic language so that the prophet that was taught to them, the prophet was an Arab, and he says, we have never sent a messenger to his people except in his own language. Except what? Except in his own language. That is to say, God is acknowledging the fact that he has been sending messengers to different regions and different people and different ways in the way he wants them to worship him also. So you are very right when you say Yoruba people are not supposed to be using the Arabic rules and regulations and guidelines. You are very right. You are saying the truth. But in that Quran, there are messages that are there that God says, now that this message that I am sending to you is not just to your people, it is to mankind. It is to every human being that is walking on this earth. I am sending this message to you. So now I understand you very well, and I understand the reason why you say all you say. But I want us to understand that there is no creature that can claim supremacy over God himself. The God of Abraham, the God of Isaac, the God of... He actually told us to ask... Hello, can you hear me? Yeah, just calm down. Mr. Light. Can you put there now? Mr. Light, I'm a full line. No, this thing, I'm on live, please. Mr. Light, yes, I can hear you. So I've been lọ́wọ́ ìgbà tó tẹ̀síwájú ṣe máa ń gba tẹ̀síwájú ṣé Quran nìkan lẹ́yìn máa ń lò ní abẹ́ máa ń lò àti àtó tẹ̀síwájú mo ti mọ wíwẹ̀. Quran nìkan it's only the Quran I reference to whenever I want to know anything about Islam. No, I don't use hadith because I believe it has been tampered by humans. I believe it. Tafsir is like explanation. I have a good explanation of everything myself. I don't listen to Tafsir. Okay. Everything I have the understanding and knowledge myself. I don't listen to anybody. I study on my own. Okay, MS wọn làwọn kì í lo Tafsir, so kí ni ẹ máa proceed pẹ̀lú wọn báyìí. All right. Because tí abárí Quran tí ó bá ṣàlàyé ara ẹ̀ dáadáa mi mọ̀ bí àwọn máa lè ṣàlàyé. Mr. Light upon light. Yes, I can listen to you. Ṣé òyìnbó lè fẹ́ sọ ni àbíṣẹ́ ìgbọ́ yóò bá rárá ni? Mo gbọ́, kò sí èyí tẹ́ sọ tí mi ò gbọ́, ṣé a lè gbọ́ ọ̀rọ̀ pọ̀ ní? You can speak that way. You can speak that way, kò mean anything. Ẹ sọ Yorùbá so that àwọn tí wọ́n wà nílé, àwọn tó ń gbọ́ wa, wọ́n á lè understand nǹkan tí ẹ sọ. Ẹ̀rọ tẹ́ ti sọ ti pọ̀ gan-an, ẹ ti sọ̀rọ̀ nípa pé wọ́n fi èdè pé ó wrong bí wọ́n ṣe ń fi èdè Arabic bó ṣe fi ń kírun, àyè bó ṣe fi ń pèrun, bó ṣe fi ń kírun and all that. Ẹ sọ̀rọ̀ pé Quran sọ pé we have not sent any messenger except in the language of his people. Abi?
Yes, sir. ẹ wá later sọ wípé Muhammadu pé wọ́n rán òun sí gbogbo ayé àbí. Yes, there was a verse that stated that. All right. But this is how we are going to do it. We have not sent a messenger except in the language of his people. A ò tí ì rán òjíṣẹ́ kan yàtọ̀ pẹ̀lú èdè àwọn ènìyàn ẹ̀. Now, ṣé ẹ mọ̀ ìgbà tí wọ́n dá Saudi Arabia, ìgbà tí àwọn Arab, ṣé ẹ mọ̀ ìgbà tí wọ́n exist? Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí exist, ṣé ẹ mọ̀? Mi ò mọ̀ ìgbà tó bẹ̀rẹ̀ sí ní exist. Obviously, bẹ́ẹ̀ ṣe mọ̀ ìgbà táwa Yorùbá bẹ̀rẹ̀ sí ní exist. Náà la ṣe mọ̀ ìgbà táwọn náà bẹ̀rẹ̀ sí ní exist. All right. Àwa ti ń exist before Arab. Kí ló dé? Ṣé wọ́n create ẹ̀yin lọ́tọ̀ yàtọ̀ sígbà tó create àwọn Arab? Tẹ́ bá tẹ̀ sí Google fún ara yín pé tẹ́ bá date bí ẹ fẹ́ mọ bí a bí date Adam and Eve. Ṣé bí Adam and Eve ni ó dá àwọn lẹ́sọ̀ pé ó dá everybody. Àwọn tá a bá date. Mi ò sọ pé Adam and Eve ló dá everybody o. Mo lọ́lọ́run ló dá gbogbo ẹ̀dá tó ń rìn ilé ayé. Ta ni ẹ ṣe sùúrù? Àwọn nǹkan tí ẹ ò mọ̀ pọ̀ ń bì but a ṣe máa gbà lọ́wọ́ yín bẹ́ẹ̀. Ọlọ́run Olódùmarè ó yàtọ̀ sáàlà but a ṣe máa gbà lọ́wọ́ yín a máa ṣàlàyé fún yín. Ta ni nǹkan pẹ̀lú bẹ́yìn ṣe jẹ́ mùsùlùmí tó jẹ́ pé Quran lè gbàgbọ́ tẹ̀jẹ̀ Ọlọ́run Allah tó sọ̀rọ̀ nínú Quran ta ló kọ́kọ́ dá? Adam ló kọ́kọ́ dá. All right. Adam and Eve ṣe mọ̀ pé tá a bá máa check date Adam and Eve yẹn roughly bí a bí 6,000 years backward ni ṣe mọ̀ abẹ́ mọ̀. Bí a bí kí ni? Bí 6,000 years. Bí a bí kí ni sir? Bí 6,000 years. Bí 6,000 years. Bẹ́ẹ̀ni. Okay, mo gbádùn. All right. Tí Adam and Eve bá jẹ́ bí 6,000 years àwọn tó ń ṣe ìwádìí wọ́n rí àwọn orí kan ní ilẹ̀ Yorùbá tó ń dẹ̀ date orí yẹn sí I think 14,000 or so but let's say wọ́n date orí yẹn padà sí bí ká sọ pé bí 10,000 years káàkiri kan lo example yẹn ó ju 10,000 years lọ but kí n pé wọ́n date orí yẹn padà sí 10,000 years tó túmọ̀ sí pé we have been in existence even before Adam and Eve. Okay, ẹ jọ mo fẹ́ bẹ̀rẹ̀ question kan ni báwo lẹ̀yin ṣe mọ̀ pé 6,000 BC ni àwọn Adam and Eve? Tẹ́ bá tẹ̀ sí kíní ẹ máa rí náà. Èèyàn kan ló kọ síbẹ̀ ẹ̀dẹ̀ ń sọ bíi pé. Èèyàn kan ló kọ síbẹ̀. Bẹ́ẹ̀ ni. Okay ó dàbí pé ẹ má jẹ́ kí a ṣe yẹn ẹ má yẹ kí n lò yẹn fún yín but ẹ bá fẹ́ research ẹ lè research lórí yẹn. Now ẹ má worry let's leave that. Now Quran sọ pé a ò ní rán òjíṣẹ́ kan àyàfi pẹ̀lú èdè àwọn èèyàn ẹ̀. Èdè Yorùbá náà wà ń sọ. Ó ní kò ń ṣe pé a ò ní rán òjíṣẹ́ kan ó ní a rán òjíṣẹ́ kan that is we have not sent before not we are not sent. Okay we are still saying the same thing. No we are not saying the same thing. Okay mo ti gbọ́ yín ẹ ṣe sọ. Okay sir mo gbọ́ yín. Ìbéèrè tí mo wá fẹ́ bi yín báyìí òun ni pé ṣé àwa Yorùbá àwa ò lójíṣẹ́ ni. Àwa ò lójíṣẹ́. Ta lójíṣẹ́ dandan sí wa. Gbogbo tẹ́ bá mọ nǹkan tó jẹ́ ancient mythology tẹ́ bá rí àwọn inter beliefs between different races and different people you will understand that àwọn oracles ta ní nílẹ̀ wa tá à ń pè ní sometimes we say God of iron Ogun God of fire Ṣàngó all these things when you look at other civilizations also you will see that they had similar people like that came to come and teach them or to come and direct them. Mr. Light just calm down. Yes, ní ilẹ̀ Yorùbá Ọlọ́run Olódùmarè la mọ̀ tí ó dá gbogbo nǹkan. Bẹ́ẹ̀ni o tó yẹ sọ ẹ parọ́. Ẹ ṣe sùúrù ẹ calm down. Now àwọn God of iron God of thunder tẹ wá dárúkọ yẹn Ògún Ṣàngó Ọya Ọbàtálá ṣé àwọn ẹ ṣe sùúrù ṣé àwa nílẹ̀ Yorùbá ṣé a pe àwọn nǹkan yẹn ní Ọlọ́run Olódùmarè ni. Ẹ pè wọ́n lọ́lọ́run Olódùmarè ṣùgbọ́n ẹ ń bọ wọn. All right ẹ má worry ẹ ti dáhùn àárín yẹn. Wọ́n ẹ ń bọ wọn. Okay ṣé Ọlọ́run. Ṣé mo tún mọ ìbọ? Kọ́ máa bọ̀ kan is worship. Worship. Venerate ẹni divine ṣe understand venerate ìbọ. Kí lẹ sọ? Tọ́ba ni wọ́n venerate nǹkan. Ìbọ ṣe venerate bóyá láti fi nǹkan lẹ̀ àbí láti release nǹkan or something like that. Ẹ ti ń sọ òyìnbó látàárọ̀ kò jẹ́ kó jẹ́ pé small English báyìí ni ẹ̀rí mọ̀ venerate. Nobody is an island of knowledge. Yeah, but mo understand. But yeah, so what are you saying? Mr. Light, calm down. Yes. Ibo is like paying homage to something. So you get it is different. Ẹ ṣe sùúrù sir. Mo ń gbọ́ yín. Ẹ máa mú proof yín wá. It is different from worshiping something. So you understand? What is worship in Yoruba? Ìjọsìn. Kí o máa jọ́sìn fún nǹkan. Ẹ ṣe báyìí MS
Cherry, So you mean in early Yoruba days, the no, word MSN the ẹ mọ̀ pé bọ́dà yìí eléyìnbó ni wọ́n bọ̀ tí wọ́n bá ti understand the venerate yẹn wọ́n máa mọ nǹkan tó ń jẹ́ ìbọ ọ̀ṣẹ́ wọ́n máa mọ̀ ẹni wọ́n máa mọ̀ sọ̀rọ̀ tí wọ́n sọ fún wa nílé kí ó pé wọ́n bá ti ń bọ́ wọ́n ti sọ́dọ̀ Ọlọ́run ni nǹkan yẹn ní púpọ̀ ni wọ́n á gbé sí orí àmọ́ tí ẹni sọ̀rọ̀ ìbáyìí pé máa dákẹ́ fún yín fún okay àwọn mo tábà gbọ́ ti ń nǹkan fúnra wa pé kí ni ìtumọ̀ ìbọ ó máa yé wa fúnra yín sìn abẹ́ fún yín time kẹ́ wọ ẹ lè wọ order phone àbí system yín ẹ wo pé kí ni ìtumọ̀ venerate ẹ wá mọ̀ kẹ́ wá mọ̀ túmọ̀ ìbọ tí ó jẹ́ ìbọ tá à ń lò nílẹ̀ Yorùbá so ẹ̀gẹ́dẹ́ bá ti mọ̀ kẹ́ máa tẹ̀síwájú lẹ́nu ẹ̀ sóyà. mo understand yín dáadáa ṣùgbọ́n nǹkan kékeré kan lèmi náà fẹ́ béèrè lọ́wọ́ yín ṣó ti yé yín Ọlọ́run even before the Quran ó kọ sínú àwọn 10 commandments tó wà nínú scriptures ìpè thou shall not make images for yourself and call them God eléyìí wà àbí kò sí eléyìí. àti Mr. Light I don't know me mo reason tẹ ṣe ń get to me. ṣé ọmọ Ísírẹ́lì ni wá ni ṣebí ọmọ ara wọn ló ń báwí lọ́dọ̀ wọn. ó máa sùn mi báyìí mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń get to me wrong. ìbílẹ̀ wọn ẹ máa gbọ́ nínú nǹkan tẹ kọ́ àtẹ̀ka yìí. kí ló dé tó yẹ pé gbogbo àwọn òòṣà tó kù lọ lójúbọ kélédùmarè ò lójúbọ. ẹni sùúrù the same Bible kan náà tẹ ka yìí ló ń sọ fún àwọn ọmọ Ísírẹ́lì gbà yẹn pé ẹ má ṣe sin Ọlọ́run mi ò yàtọ̀ sí Ọlọ́run bàbá yín ṣé ẹ gẹ́ẹ̀tì nǹkan yẹn pé tó gbọ́ mọ̀ pé báwọn ṣe ní tiwọn àwọn ẹlòmíì náà ní tiwọn ṣé ó yé yín àbí kò yé yín. gbogbo nǹkan tẹ́ ń sọ ló yé mi. so ibi ẹ máa jẹ́ ká sọ fún yín kí ni túmọ̀ àwòrán tẹ sọ yẹn Kaaba ṣé àwòrán ni àbí kò ṣe àwòrán. Kaaba. kí ni Kaaba ẹ jẹ́ ká wò máa ń rí àwọn. kí ni Kaaba kí ni Kaaba bí báwo ilé Ọlọ́run ni Kaaba. ẹ sọ pé Ọlọ́run sọ bíi pé ilé òun ẹ máa gbọ́ ayé ń béèrè lọ́wọ́ yín ẹ kàn dáhùn lásán ẹ ní àwa lójúbọ wọn kan tán wọn á béèrè kí ni Kaaba ṣe lè sùn kọ́ kí ni Kaaba báyìí ló jẹ́ o kí ni kan. ilé Ọlọ́run ni Kaaba. ilé Ọlọ́run tó fi ẹṣẹ́ Ọlọ́run máa gbọ́ ṣọ́lọ́run máa ń ní ilé. ó wù ní ó wù ẹ̀dá kọ́ ló máa sọ fọ́lọ́run nǹkan tó Ọlọ́run fẹ́ kó ṣẹ̀dá ló máa sọ fọ́lọ́run nǹkan tó Ọlọ́run fẹ́ ó wù ní. so ms ẹ máa gbọ́ ẹ̀ka ṣe báyìí ẹ máa ẹ̀ka máa waste time ẹ ti sọ pé Kùránì nìkan lè máa ń lò so topic tẹ́mi ní fún yín a ní topic time sọ bíbá ọlọ́lá pé ẹni ẹ̀gbà tẹ̀sí nù bí ẹ lè ṣàlàyé nínú Islam bàbá lè fẹ́ ọmọ tó bá bí tí ó bàbá ìyá ẹ̀ tí ó ṣègbéyàwó pẹ̀lú ìyá ọmọ ẹ̀ nínú Islam. ẹjẹ ń délẹ̀ ẹni sùúrù fún ẹ̀yin torí pé ẹni ẹ̀ kì í gba àdísẹ́ ẹ̀ kì í gba tẹ̀sí mo fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín ìrun márùn tẹ̀ ń kí ìbólẹ̀ ti rí nínú Quran ẹ̀ kí ìrun lẹ́ẹ̀márùn káfílì tẹ̀síwájú lórí ẹ máa gbọ́ ẹjẹ ń délẹ̀ káfílì mọ̀ pé ẹ máa lo tẹ̀sí ẹ̀ lè irun kíkí ibo tó wà ní Quran pé kí ìrun márùn ṣẹlẹ̀ fún wa. ẹni sùúrù irun kíkí ó jẹ́ nǹkan tí wọ́n gbé lórí àwọn Arab dandandandan torí ìwà tó ti. a ní ibo ló wà ẹ mọ̀kàn bèrè ibo ló wà. ẹni sùúrù kẹ́ gbọ́ mi irun kíkí ó jẹ́ ẹ̀ṣẹ̀ ó jẹ́ punishment fún nǹkan táwọn Arab tó ti ṣe sẹ́yìn irun kíkí is just like punishment for them simply because kí Quran tó dé ilé ayé àwọn òòṣà ni wọ́n ń fi orí wọn balẹ̀ fún. ó tọ́ mọ̀ sọ fún yín yìí Ọlọ́run fún èèyàn oníkálukú ní ìmọ̀ bó ṣe wù ní irun kíkí ó jẹ́ punishment fún gbogbo ìran wọ́n ti kó gbé orí kalẹ̀ wọ́n ti fi orí balẹ̀ níwájú àwọn òòṣà. ṣé lè fún wa lẹ́rìí nǹkan tẹ́ ń sọ pé irun kíkí jẹ́ punishment fún àwọn ará. gbogbo ẹ̀rí tẹ́yìn lọ́ mú wá láti ibi tẹ́tí lọ́ mú wá èèyàn kan ló kọ́ síbẹ̀. èmi tẹ́mi wá ń sọ fún yín yìí náà èmi tẹ́mi ń sọ tó tọ́ fún yín yìí náà. ẹ máa ẹ sọ nǹkan a níbo láti lè rí àwa náà fẹ́ kẹ́kọ̀ọ́ nínú nǹkan. níbi nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé gbogbo bí tẹ́tí lọ́ ń wò nǹkan àbí bí tẹ́tí lọ́ ń wá nǹkan tẹ́tí lọ́ ń kà nǹkan ẹ̀dá èèyàn ló lọ kọ́ síbẹ̀. òótọ́ ni mò ń sọ fún yín. If you don't understand, I am telling you the truth. The salat is supposed to be a punishment on the Arabs for what they have earned. The Arabs were chronic idol worshippers. That is why the salat was put upon them. Mr. Light. I am listening. Mr. Light. I am listening. Anything you want to tell us here, anything. If we ask you for reference, you must be able to provide the reference. Here, Nibite Wai, we accept anything, even if it is Google, where research. Don't you understand that there are some people that have divine interventions? Don't you understand that? ẹ jẹ́ kí n délẹ̀ tí bá ń sọ̀rọ̀ máa láòyè kẹ́ sọ̀rọ̀ nígbà tẹ́ ń sọ̀rọ̀ gbogbo wa dákẹ́ fún yín a jẹ́ kẹ́ bọ́
ṣe understand but tá a bá ti ń sọ̀rọ̀ ń bì a máa ń sọ̀rọ̀ pẹ̀lẹ́rìí ni ẹ sọ wípé àwọn lárúbáwá tẹ́lẹ̀ kí islam tó bẹ̀rẹ̀ pé ṣìgìdì ni wọ́n ń bọ yorùbá ló ní òrìṣà ó exist èèyàn ní òrìṣà ẹni tí òrìṣà dá ó yàtọ̀ sí ère tí wọ́n gbẹ́ tí wọ́n mọ so kí islam tó bẹ̀rẹ̀ nílẹ̀ saudi wọ́n ń bọ wọ́n ń sin ère wọ́n ń sin òkúta àwọn nǹkan tẹ́mi sọ yìí èmi lè fún yín ní ẹ̀rí ẹ̀ nínú ìwé àwọn mùsùlùmí tó ti yé yín now ẹ wá sọ pé kí islam tó bẹ̀rẹ̀ ìgbà tí islam wá bẹ̀rẹ̀ ọ̀hún wá ṣe àwọn nǹkan yẹn mọ́ wọ́n bẹ̀rẹ̀ sí kírun táwa bá wá fún yín lẹ́rìí pé kí islam tó bẹ̀rẹ̀ òun ni àwọn tó ń sin tẹ́ ẹ sọ pé wọ́n ń sin ère yìí ni wọ́n ti ń kírun fún ère wọn ère tó dẹ̀ ń kírun fún òun náà ni ẹ̀ ń kírun fún lẹ́yìn kó yàtọ̀ àwa máa fún yín lẹ́rìí yẹn níbi tó bá pẹ́ fẹ́ lẹ́nu tí kò ṣe pé ẹ kàn fẹ́ argue blindly but when you are ready to learn tẹ́ ẹ fẹ́ kẹ́kọ̀ọ́ pẹ̀lú ẹ̀rí tó wà nílẹ̀ tá a máa gbé jáde fún yín nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lénìí a máa fi hàn yín pé nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lénìí ohun nǹkan tí wọ́n ti ń ṣe lánàá kí islam tó bẹ̀rẹ̀ náà lẹ́ ń ṣe lénìí kò sí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lénìí tó yàtọ̀ sí nǹkan tó ń ṣe lánàá orúkọ nìkan ló yàtọ̀ la ilaha illallah wọ́n ti ń ṣe lánàá kí islam tó bẹ̀rẹ̀ ẹ̀ ń ṣe lénìí ère Allah wọ́n ti ń kírun fún lánàá kí islam tó bẹ̀rẹ̀ ère Allah náà lẹ́ ń kírun fún lénìí kò sí yàtọ̀ hajj gbogbo pẹ́sìn islam pátá náà ti ń ṣe lánàá kí islam tó bẹ̀rẹ̀ òun lẹ́ ń ṣe lénìí so báyìí ní sè tẹ anything tẹ bá fẹ́ ẹ̀rí fún àwa máa fún yín lẹ́rìí brother tẹ bá fẹ́ sọ fún wa bí a máa béèrè ẹ̀rí o. mo ti ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ látẹ̀kọ́ and truthfully you are on point and you are knowledgeable but you are just getting one thing wrong just one thing nǹkan kékeré kan lè ń get wrong nínú gbogbo nǹkan tí mo rí tí ẹ explain yìí now any before kí islam tó dé àti before kí quran tó dé làwọn èèyàn lọ ti ń forí balẹ̀ fèrè lọ ti ń ṣe oríṣiríṣi yẹn lọ ti ń ṣe bẹ́ẹ̀ kí wọ́n tó fún wọn ní quran now let me tell you there is one thing in that quran that will always let you know that God is not a physical being it's not something you can use your eye to see that quran emphasizes on that èmi ọlọ́run ẹ lè fi ojú yín like you cannot use your eyes to see me I am everly present I am everywhere and I am closer to you than the jugular of your neck now gbogbo nǹkan tẹ́ ẹ sọ pé wọ́n ti ń ṣe before kí ẹ̀sìn islam tó dé yẹn ó tó lẹ sọ ẹ parọ́ wọ́n ti ń ṣe before kí quran tó dé before kí and that quran came not as anything but as a book of warning and guidance it is a book filled with warning and guidance warning on things you should stop doing and things you should never do and how to be on the straight path. Okay, Mr. Light, nǹkan tí mo máa ṣe ń sìn ní pé tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ máa fún yín ní bóyá 1 minute èmi náà máa sọ̀rọ̀ 1 minute a lè make sense báyẹn. Now ẹ sọ pé èmi àti yín ti jọ agree wípé nǹkan tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ kí Islam tó bẹ̀rẹ̀ tó ń ṣe lé. You are saying the truth. Wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ and I'm very happy pé àwọn èèyàn náà gbọ́ pé wọ́n ti ń kírun tẹ́lẹ̀ lánàá kí islam tó bẹ̀rẹ̀ kò ṣe pé bí àmú ọmọ jùlọ. so he accepted báwo. accepted now the next question now tí mo fẹ́ bí yín sìn òun ni pé Allah tí ẹ̀ ń sìn lénìí ṣé tí ẹ̀ ń kírun fún lénìí tí ẹ̀ ń forí balẹ̀ fún lénìí ṣé òun ni wọ́n ti ń kírun fún lánàá kí islam tó bẹ̀rẹ̀ àbó òun kọ́. òun kọ́. ok ṣé Allah ṣó ti exist kí islam tó bẹ̀rẹ̀ àbí kò exist kí islam tó bẹ̀rẹ̀. bẹ́ẹ̀ni nǹkan tẹ́ kàn ń bèrè ń sìn nǹkan tẹ́ ń ṣe is like bí code mix ẹ̀ ń sọ pé ṣé Elédùmarè ṣó ti wà láyé kí Islam tó bẹ̀rẹ̀ àbí ẹ̀ ń sọ pé is God existing before the beginning of Islam or you are saying is Barwan existing before the beginning of Islam. I want you to know that the names might be different but the supreme being remains the same. That is just the truth. The names might be different. The languages might be different. It's okay. So nǹkan tẹ́ ń fẹ́ láti sọ fún wa ń sìn tẹ́ ń sọ ń bì ní pé Allah òun náà ni Ọlọ́run Olódùmarè táwa mọ̀ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ni. Ok ẹ̀ ń sọ pé Allah náà ni Yahweh táwọn Kìrìsìtẹ́nì náà ń pè. Bẹ́ẹ̀ni. Ok Allah náà ni Buddha àtàwọn ṣáwọn Indian ni àbí. Anything tó bá ti jọmọ́ ká gbé ère lẹ̀ ká máa forí kan ère Ọlọ́run lòdì sí i. Ẹ má mix kìíní pọ̀ sá. That is why yes Buddha tẹ sọ yẹn ń sìn Buddha tẹ yìí sọ yẹn. bèrè ṣé Allah náà ní mẹ́ta lọ́kan Allah ni wọ́n bí ní Mary bí àbí ṣálá. Allah náà ni Jesus.
ṣẹ́rí ọ̀rọ̀ bí tẹ́ yà sí yẹn No, oríṣiríṣi Christian ẹni sùúrù please just give me torí sùúrù. Yahoo principal láàrin èèyàn kan ò bí òun ò bímọ. Bẹ́ẹ̀ni, Yahoo ó dẹ́ni tọ́ wọ́n ni. bí òun ni. Yahweh ò sọ pé bí òun. Ẹ̀ka báìbù tẹ́bá ka báìbù ó lóun ti wà òun lẹ̀mí mímọ́ ó lóun Bẹ́ẹ̀ni. bàbá òun tún ní ọmọ so kí wàá lè wá ń yí náà. Tẹ̀rí ṣé wọ́n bí àlá ni. torí ẹ̀ ni mo ṣe ń sọ fún yín pé torí ẹ̀ ni mo ṣe ń sọ fún yín pé nǹkan tí light mo ń gbọ́ yín sà. nǹkan tèmi kàn fẹ́ kó yé wa ń sìn ni pé kó dẹ̀ yé àwọn tó ń gbọ́ wa èmi àti yín ti jọ agree and everybody ń bí iná dẹ̀ ti understand wípé before the emergence of Islam kí Islam tó bẹ̀rẹ̀ wọ́n ti ń kí wọ́n ti ń lọ sàkà wọ́n ti ń lọ sí hajj. Bẹ́ẹ̀ni wọ́n ti ń ṣe pilgrimage lọ sí Kaaba. Allah dẹ̀ ti exist kí Islam tó bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni. Now àwọn tí wọ́n wá ń ṣe kinní yẹn ń gbà yẹn but idol worshipper lẹ pé wọ́n náà. Bẹ́ẹ̀ni idol worshipper ni wọ́n because wọ́n gbé ère síwájú. Alright ṣé Allah ò dẹ̀ sí nínú ère yẹn. Allah wà nínú nǹkan tẹ̀ ń tẹ̀ láti sọ ní sí. ẹ ṣe sùúrù ẹ̀kan ìbéèrè tí bá bí ní kẹ́. Allah wà nínú ère bíbáwo Ọlọ́run ò sí nínú ère. ẹ ṣe sùúrù sà ẹ ṣe sùúrù ẹ jẹ́ kí ní ìkójọ yé wọ́n ti ń kírun wọ́n ti ń ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe léni. Bẹ́ẹ̀ni wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. wọ́n dẹ̀ ti ń ṣe Allahu Akbar àbí. Bẹ́ẹ̀ni God is great Ọlọ́run tóbi lọ́ba wọ́n ti ń ṣe. Wọ́n ti sọ pé Ọlọ́run tóbi lọ́ba. ǹjẹ́ mọ̀ wípé wọ́n ti ń ṣe la ilaha illa Allah kí Islam tó bẹ̀rẹ̀. There is no God but God. Ìtumọ̀ nǹkan tẹ́ sọ nìyẹn. Mr. Light. Ìtumọ̀ nǹkan tẹ́ sọ nìyẹn. Ǹjẹ́ mo sọ́nà lẹ́yìn Ọlọ́run ṣùgbọ́n èèyàn bá sọ pé. ẹ ṣe sùúrù Mr. Light. Mo ń gbọ́ yín. Ok ó dàbí pé torí ẹ wà educated mo dẹ̀ rí pé mix up tí ń fẹ́ máa wà. Kò sí mix up kankan. ẹ ṣe sọ̀rọ̀ kí n explain kí n kàn sáré lulẹ̀ a máa padà síbi tá a ti ń bọ̀ yẹn. Now tí orúkọ yín bá ń jẹ́ Bonfrey Joe ní Nàìjíríà ẹ wà Nàìjíríà bó orúkọ tó ń sọ yín ni Bonfrey Joe tẹ́ ẹ bá dé China orúkọ wo lẹ máa jẹ́. Bonfrey Joe náà ni. tẹ́ ẹ bá kúrò China tẹ́ ẹ bá lọ Saudi orúkọ wo lẹ máa jẹ́. Bonfrey Joe náà ni. tó tán bá sọ pé la ilaha illallah Allah is a name ẹ wá ní sọ pé la ilaha tí n bá sọ pé la ilaha illa Bonfrey Joe for example ẹ wá ní sọ pé ìtumọ̀ ẹ̀ ní pé no God tẹ́ wá sọ pé that Bonfrey Joe is God torí pé àwọn Arab ti gbà wípé Bonfrey Allah ni Ọlọ́run wọn it doesn't mean pé that Allah òun náà ni Ọlọ́run fáwọn tó kù. What I'm trying to tell you is you cannot translate names. It's a fraud. You think the rules that apply to human beings apply to divinity. That is where you are making mistake. You think a human being, the way you will judge a human being or the way you will attestate to a human being is the way you will talk about God. Ìyàtọ̀ wà ń bẹ̀ lè máa fọlọ́run wẹ̀dà Ọlọ́run ju ẹ̀dá lọ gbogbo ó sọ nínú Al-Quran Karim pé I am everly present I am everywhere. I create àti dúdú o àti pupa o àti gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ Ọlọ́run ló dá gbogbo wọn. Mr. Light àti gbogbo àwọn èèyàn tó ń wò wá mo ẹ̀ṣẹ̀ understand ibi tí mix up ti ń wà mo jẹ̀ sí máa ń rí kinní yẹn náà láti ara ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí kò jẹ́ kí n ṣe mùsùlùmí nìkan gbogbo àwọn èèyàn torí wípé wọn ò lè dá ronú ìwé ló ń ronú fún wọn wọ́n ti gbà wípé wọ́n ti knock wọn down wípé nǹkan tí wọ́n kọ sí inú ìwé yìí ẹ gbọ́dọ̀ nígbàgbọ́ nú ẹ̀ and that is where the problem lies. Now Mr. Light. mo ń gbọ́ yín. mo fẹ́ dá ẹ̀sìn tọ̀dọ̀ tèmi sílẹ̀. mo ń gbọ́ yín. ẹ máa gbọ́ mi o mo fẹ́ dá ẹ̀sìn tọ̀dọ̀ tèmi mo fẹ́ dá sílẹ̀. Okay. Now tí ẹ wá rí ẹ̀sìn mi yẹn nǹkan tèmi gbà ipò ta gbogbo ayé òun ló wà wájú mi yìí. Okay. orúkọ kínní mo wá fún un ní Allah fún àpèjúwe. Get ẹ mọ̀ pé ẹ̀yin ò sí ń bẹ̀ ṣe mọ̀ pé ẹ̀yin ò mọ̀ mi ẹ mọ̀ pé ẹ̀yin ò tí mọ ẹ̀sìn mi ọ̀tọ̀ níbi tẹ́yin wà but àwa kan bóyá àwa bíi mélòó kan àwọn kí n sọ pé èmi wá dá ẹ̀sìn tèmi mo wá dálẹ̀ nǹkan tí mò ń sìn gangan lọ́dọ̀ tèmi ni tí bá ti tẹ́ bá kí Allah ṣàánú mi mo fẹ́ jáde báyìí o nǹkan tí mò ń sìn tí mò ń forí balẹ̀ fún mi ni mo fẹ́ yí o mọ̀ mo wá lọ kọ ìwé mo wá gbé ìwé yẹn dé mo wá kọ síbẹ̀ Allah the ever present everywhere ló wà gbogbo nǹkan ló mọ̀ ó rí inú oróde òun ló dá àwọn èèyàn láti ibi omi kò sí nǹkan tẹ́ ẹ bá fẹ́ Allah ní kẹ́ máa pè kíní kan mo wá kọ síbẹ̀ fún àwọn èèyàn yìí pé Allah níwàá lọ́dọ̀ tí yín ẹ̀yin ti nígbàgbọ́ pé Ọlọ́run Lódùmarè nílẹ̀ ilẹ̀ Yorùbá lẹ́yìn wà ẹ ti gbà pé Ọlọ́run Lódùmarè ló dá yín Ọlọ́run Lódùmarè lẹ́mọ̀ àmọ́ lọ́dọ̀ tèmi ń gbé ẹ̀sìn bọ̀ wá bá yín Allah lèmi sọ pé ó dá gbogbo nǹkan gbogbo characteristics tẹ́yìn fún Ọlọ́run Lódùmarè lọ́dọ̀ yín
òun ni èmi náà fún Allah mo wá kọ sínú ìwé mo dẹ̀ fi àwọn òfin oríṣiríṣi gbé ìwé yẹn mo gbé ìwé yẹn wá sọ́dọ̀ yín mo dẹ̀ fi ìgbàgbọ́ yín sínú ìwé yẹn wípé Allah yìí náà ni òun ló dá gbogbo nǹkan tẹ́yìn bá fẹ́ quote anything fún mi sí ẹ̀kọ́ máa ẹ lọ sí Quran yẹn sí Quran chapter kìíní kan kọ́ síbẹ̀ ìwọ ṣé wò rí nu Quran yẹn ni Allah sọ nu Quran yẹn pé Allah ló dá gbogbo nǹkan meanwhile èmi mo kọ́ sí Allah tí mo dẹ̀ rí fásì òun ni now ẹ jẹ́ kí n wá bí yín sìn bí mo ṣe fi Allah wọ̀nyí báyìí sìn pé Allah ni ṣé kìíní ṣóun ló dá gbogbo nǹkan. kò sóhun ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. ẹ ṣe bọ̀ tẹ́ ẹ bá wọnú Quran tẹ́ ẹ bá kọ́ síbẹ̀ pé Allah ló dá gbogbo nǹkan ẹ gbàgbọ́ àbí ẹ gbàgbọ́. Ọlọ́run ló dá gbogbo nǹkan lóòótọ́. ẹ farabalẹ̀ nǹkan tí bá bí Ọlọ́run ló dá gbogbo nǹkan. ẹ farabalẹ̀ sa nǹkan tí bá bí. Yorùbá là ń sọ tẹ́ bá bá mi sọ Yorùbá Ọlọ́run ló ẹ ṣe sùúrù ms ẹ ṣe báyìí bàbá ti ní Yorùbá lẹ́nu ẹ béèrè lọ́wọ́ wọn tí Islam tó dé ṣé nílẹ̀ Yorùbá Mr. Lai Ọlọ́run Elédùmarè tẹ ẹlẹ́mọ̀ yẹn ṣé ó sọ pé téèyàn kan bá ń ṣe Ṣàngó tí ó bá ṣe mọ́ bóun fẹ́ lọ máa ṣe Muslim àbóun fẹ́ lọ gba Christian ṣé ó ní kí wọ́n pa á. No, rárá, there was no doctrine like that. Okay, so ṣé téèyàn bá jalè nílẹ̀ Yorùbá ṣé Ọlọ́run Elédùmarè kí wọ́n gbé owó ẹ̀. mi ò John ilẹ̀ Yorùbá mú ní o kí wàá lè wá rí sí àlá tó ní téèyàn bá ṣe ń di ẹ̀sìn Islam tó ní kí wọ́n pa á kí lè rí sí. ó ní kí wọ́n bá téèyàn bá change kúrò lẹ́sìn Islam wípé kọ́ pa ikọ́ tẹ́ sọ yìí ń sìn mo fẹ́ believe pé ó wà nínú àwọn verses kan táwọn. èmi ò tí ì mọ̀ pé tí fi verses ẹ̀kan ìdáhùn ni èmi ò tí ì fún yín verses. kò sí èmi ò rí nínú Kùránì rí. ok a máa lọ bẹ̀ so ṣẹ́tú gbọ́ kan náà ní ilẹ̀ Yorùbá pé Ọlọ́run Elédùmarè sọ pé ẹ lọ máa bá àwọn èèyàn jà tí wọ́n bá ti gbà pé bíyà Ọ̀ṣun lọ́nà àbí Ifá lọ́nà ṣe gbọ́ yẹn náà rí. kò sí wọn tó jẹ́ bẹ́ẹ̀ because there was no. mo tún wá sọ débi pé tẹ bá ti bá wọn jà àwọn gbogbo wọn tí mo ní kọ́ máa ṣe àṣà oríṣiríṣi ẹ bá wọn jà débi pé ẹ tún máa gba owó lọ́wọ́ wọn kẹ máa gba owó tọ̀nà ṣe gbọ́ rí. Taxation ahead of that is in the Quran. ṣe gbọ́ rí. bẹ́ẹ̀ ni ó wà nínú Quran. no ṣe gbọ́ ní. ẹgbẹ́ délé wọ́n máa kó àtàkùn ẹ̀ máa kà èmi ò kí ń jà mí ń pariwo. ní kúnlá tẹ̀kọ̀ ṣàlàyé ṣe nílẹ̀ Yorùbá ẹgbọ́n pé Ọlọ́run sọ fún wa pé Elédùmarè ní. ẹ béèrè question lọ́wọ́ mi ẹ béèrè question lọ́wọ́ mi ẹ jẹ́ kí n dáhùn rẹ̀ irọ́ èmi ni màá mọ bí màá ṣe dáhùn question yìí ẹ kọ́ lè máa sọ bí màá ṣe dáhùn fún mi ẹ̀yin kọ́ máa béèrè question yìí èmi máa sọ pé báyìí ni mo ṣe fẹ́ dáhùn náà nǹkan tẹ́ ẹ béèrè ẹni ṣé Ọlọ́run Elédùmarè sọ pé kán lọ máa báwọn èèyàn jà àbí kán lọ máa gbowó lọ́wọ́ wọn or something kò sọ bẹ́ẹ̀ ṣé rí we have different religions on this earth yes and religion is a way a certain religion worships their supreme God. Ṣẹ́ngbọ́n, we all believe that we are created from one creator except you have a different belief like that. Bóyá ẹ rò pé ẹni tó dá Yorùbá òun kọ́ ló dá Arab. Ẹ̀ka kìíní tẹ bá kàkẹ́ bí ṣàlàyé fún wa bí akẹ́lẹ́ ìgbà. Bẹ́ẹ̀ sir, I understand you perfectly. Just look at me. Ẹ ti ní Kúránì kan lẹ fẹ́ so mo ti fún yín Kúránì ẹ̀ka kẹ́ wá fi ṣàlàyé. Èmi ti béèrè question lọ́wọ́ yín ẹ̀ dá mi lóhùn. Mo ní ṣé ẹ gbàgbọ́ pé Ọlọ́run ló dá gbogbo. Ṣé ẹ gbàgbọ́ pé Ọlọ́run tó dá yín òun ló dá Arab? Ṣé ẹ gbàgbọ́ àbẹ́ ẹ gbàgbọ́? Ẹ máa gbẹ́gbọ́n tẹ́mi kan sọ fún yín. Ṣé ẹ gbàgbọ́ is a simple question. Ẹ máa ẹgbọ́n mi mo sọ ìbéèrè mo sọ nǹkan fún yín mo ní pé nílẹ̀ Yorùbá àwọn ò gbọ́ pé Elédùmarè sọ fún wa pé ká lọ fi tipa mú ọkàn àbí tọ̀hún kọ́ bá lọ́hùn. ṣé ẹni tó dá yín ṣó yàtọ̀ sẹ́ni tó dá Arab question bẹ́ẹ̀. MSN lè take over. You seem knowledgeable. Mr. Light. Mr. Olówó Èkó, you seem knowledgeable. You can answer this question. I am asking you a question. Do you believe that it is you God that created you that also created you? Mo ti fẹ́ dá yín lóhùn Mr. Light. Oya ẹ dáhùn. Ọlọ́run Olódùmarè tó dá wa ló dá everybody. Ẹ farabalẹ̀ sá ẹ já délẹ̀ kẹ́ yé fò. Ó dá mọ́ gbọ́ yín o. Ọlọ́run Olódùmarè tó dẹ̀ dá wa yìí kò ní nǹkan tó ń jẹ́ ẹ̀sìn. Ó ti yé yín Ọlọ́run Olódùmarè yẹn kò nẹ́sìn. So Ọlọ́run Olódùmarè yẹn ó yàtọ̀ sí Allah nẹ́sìn. Islam ni ẹ̀sìn Allah. Ọlọ́run Olódùmarè kò nẹ́sìn òun dẹ̀ ló dá gbogbo wa. Ọlọ́run Elédùmarè. Bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan wípé èmi fún ara mi èmi náà lè dá ẹ̀sìn tuntun lẹ̀
king the normal colonize the regions. ẹ máa gbọ́ mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́. Please, can you mute and let's, because we're all listening, please. If you mute and we talk one by one, I think that would be better. But talking over each other is kind of rude, and it's people are listening, people are at work. Please, let's do it one after the other. Please, let's be matured about it. Let's have intellectual conversation. Mr. Please. MS Baba, Please. you agree with me that it was one God that created the Yoruba people and the Arab people? And definitely not Allah. Yeah. Do you agree with me? I do. Yes. If you want to speak Yoruba now and you say you want to talk about Eledumare in Arabic, you want to explain to an Arab about Eledumare, what do you tell him? Do you say Eledumare said, or you are speaking his language, you will translate the word God into his own language? What is God like Eledumare in Arabic? What is Eledumare in Arabic? Olódùmarè ò ní Arabic mo yẹn sọ fún yín. That means you are limiting Olodumare to just Yoruba people. Because I am not an Arab. And you are limiting him to just Yoruba people, but you agree with me that he created both. This one is not a kakini. I am telling you the truth. I am asking you a question. Do you agree? So Mr. Light. I have asked a question. You people cannot even answer me. I said you agree that Olodumare created Yoruba people. Now you are now telling exactly. So you are now telling me Olodumare does not have a name in Arabic. Does Olodumare have an Arabic name? It's a question. Does Olodumare, since he created Yoruba and Arab, does he have an Arabic name? Olodumare ò ní Arabic name. Olodumare ò l'Arabic name, but òun ló dá àwọn Arab. Kí ni ìtumọ̀ olówó èkó ní Arab? Ẹ má máa fi èèyàn, ẹ má máa fi wé Ọlọ́run. Kí ló kàn yín ẹni bẹ́ẹ̀ yẹn ń gò lè sọ kí ló kàn yín pẹ̀lú Arab? Ẹ má máa fi èèyàn, ẹ má máa fi wé Ọlọ́run mọ́. Èèyàn ò dá nǹkan kan. Ọlọ́run ló dá èèyàn. Èèyàn kọ́ ló dá Ọlọ́run. Ẹ má máa fi èèyàn, ẹ má máa fi wé Ọlọ́run mọ́. MS okay Mr. Light báwo la ẹ fẹ́ tẹ̀síwájú ẹ jẹ́ ká ṣe báyìí. Olódùmarè ló dá òun ló dá Igbo, òun ló dá Hausa, òun ló dá àwọn Chinese. Olódùmarè ló dá wọn. Ẹ sọ fún ọba tí gbọ́n kan tó sọ nǹkan bá kan fẹ́ ń sìn ni pé ẹ sọ pé Allah náà l'Elédùmarè àwa ti ní àti gbọ́ ẹ kàn ká kínní ẹ dẹ̀ ń lọ síwájú lọ sẹ́yìn. Ẹ bá ti máa drop ẹ kó máa bọ̀ sókè kó wá ka mo ti Mr. Light accept ẹ máa drop ẹ moderator job ẹ kí wọ́n ka kíní yẹn. So Mr. Light ẹ ka nǹkan tá. Dear brother, listen, knowledge is not like is not that you cannot get knowledge from any other person or something. Now you understand what I am telling you perfectly. MS Baba, nǹkan tí mò ń sọ fún yín ó yé yín ẹrù nǹkan tí mò ń sọ fún yín ẹrù dáadáa. Kò nídìí ká dààmú ara wa lọ sínú ibi ọ̀rọ̀ tí mo sọ fún yín. Olówó Èkó ta ló dá àwọn Yorùbá? MS ẹka kí ni ẹpa máìkì ní ẹjẹ kàkà fún gbogbo ayé. Now this Quran chapter 9 verse 29 Quran ta fẹ́ ká yìí ọ̀rọ̀ Allah ni. Quran chapter 9 verse 29. Ó ní fight those who do not believe in Allah and the last day. Ṣẹ́gbọ́n Allah sọ fún àwọn èèyàn pé ó sọ fún àwọn Muslim pé ẹ lọ bá àwọn tí ó gbàgbọ́ nínú wọn Allah jà àti ọjọ́ kẹyìn ẹ lọ bá wọn jà. Nor comply with what Allah and his messenger have forbidden. Àwọn tí wọn gbà nǹkan tí Allah àti Muhammadu tí wọ́n ṣe ní èèwọ̀ ẹ lọ bá wọn jà kí ló dé. Nor embrace the religion of truth from among those who were given the scripture. Àwọn tí wọn gbà pé ẹ̀sìn Islam ẹ̀sìn òótọ́ nínú àwọn tí a fún ní ìwé yẹn tí ra bíi Bible Torah bẹ́ẹ̀ until they pay the tax. Títí tẹ́ ẹ fi máa gbá wọn tẹ́ ẹ máa gba owó ìtanràn lọ́wọ́ wọn. Willingly submitting, fully humble. So kẹ́niyẹn wá tán máìkì sìn. Ṣé eléyìí nílẹ̀ Yorùbá o ṣé Ọlọ́run Elédùmarè ti sọ pé eléyìí fún wa rí pé ẹnìkan tí ò bá ṣe nǹkan ẹ lọ bàjá nǹkan tá à ń sọ nìyẹn a fẹ́ fi mọ ṣé Allah ni Elédùmarè. Dear brother, gbogbo nǹkan tẹ́ ń sọ ló yé mi, gbogbo nǹkan tẹ́ kàn ń sìn ó yé mi, but what I want you to understand is that this Quran was given to a certain set of people for a reason. Ṣòye yín since tèmi àti yín tàtijọ́ agree ipe Olódùmarè tó dá wa Yorùbá òun ló dá wọn Lárúbáwá náà. Definitely there would be a way he will speak to his creatures. Bó ṣe dá wa ló ṣe dá wọn náà.
I am ìlànà very tó fún wa now ó yàtọ̀ sí ìlànà tó fún wọn. I'm very happy, Mr. Light. Now let me tell you this. Báyìí ìgbà pé Olódùmarè tó dá everybody. Tá a dẹ̀ ìgbà pé nílẹ̀ Yorùbá Olódùmarè ní àwọn òrìṣà tí ó rán sáwa. Ṣé understand? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni Allah ò kì í ṣe Ọlọ́run. Now èèyàn tó bá ti kọ̀ tí ò bá gbà fún Olódùmarè nǹkan tí ò tó Olódùmarè náà ló máa pè. Òun lẹ́yìn ṣe ń pe Allah. Àwa dẹ̀ ń sọ fún yín pé Allah tẹ́ ń pè ère ni. A sọ fún yín lẹ́ẹ̀kan wípé kí Islam tó bẹ̀rẹ̀ ni wọ́n ti ń kírun ni ẹ̀yin náà dẹ̀ gbà ẹ̀ mọ̀ wọ́n ti ń ṣe everything you are doing in Islam now wọ́n ti ń ṣe kí Islam tó bẹ̀rẹ̀ wọ́n dẹ̀ ti ń Allah yẹn dẹ̀ ni wọ́n ń ṣe fún. Ó dẹ̀ wà nù Quran now let us just bring the reference out and read it out to you kẹ́ ẹ̀ lè mọ̀ pé Allah tẹ́ǹsìn ère ni ó ní ọwọ́ ọ̀tún méjì. Ẹ fún wọn ní Quran 489 náà. Sir, listen. Ṣé Lédùmarè ni ẹ fún wọn ní Quran 489? Just listen. I am not. Dear brother, mo ti sọ fún yín mo ní reason why tẹ́ ṣe ń sọ gbogbo nǹkan tẹ́ ń sọ àti why tẹ́ ṣe make references bẹ́ẹ̀ ṣe make references I understand it perfectly. I understand it perfectly, but you are making just one small mistake. Just one small mistake, and the small mistake remains to the fact that the supremacy of God remains tall over all situations and all living things. You need to understand that God stands above every creature on this planet Earth. So if God has decided to send the Quran to the Arab people to correct their wrong. Mr. Light, you are just speaking nonsense. Mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ tẹ́ ń sọ bóyá ẹ ò gbé sí etí kẹ́ máa sọ ni. Ẹni sọ pé. Wọ́n àbọ̀ yìí o, ẹ má bínú, MS Baba. Ẹ ṣe jẹ́ ká ṣe nǹkan tá a torí ẹ̀ wá ń bí kí wọ́n má distract wa from after irun wọ́n wá padà wọ́n á continue discussion yìí. Ẹ jẹ́ ká dá máa yìí lò ná. Kán tó débẹ̀. So nǹkan tó wà ń bí Mr. Light máa jẹ́ kí get àwọn kíní ẹ̀ right. We are all here to teach each other. Yeah. Mr. Light. We are not here to abuse each other. I am not abusing you, Mr. Light. You abused me just now. That was unfair. I didn't deserve that. Ẹ má bínú nǹkan tí mo try sọ ní pé nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn kẹ́ ẹ máa rò kẹ́ tó sọ ṣe understand. Mo ti fún yín ní mo ti ṣe àpèjúwe fún yín lẹ́ẹ̀kan wípé now àwọn kan everybody nílẹ̀ Yorùbá ti gbà pé Ọlọ́run Olódùmarè òun ni the supreme being fine àwọn kan wá dé láti ibì kan wọ́n wá gbé kinní kan wá pé lọ́dọ̀ ti wá nǹkan táwa náà gbà ipò dá wa nìyí o òun ẹ̀yin automatically ẹ wá tú nǹkan yẹn sí Ọlọ́run Olódùmarè nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn èmi àti nídẹ̀ ti jọ agree èmi àti ti jọ mọ̀ pé kí Islam tó bẹ̀rẹ̀ wọ́n ti ń kírun everything wọ́n ti ń ṣe ta ni wọ́n ń ṣe nǹkan yẹn fún okay wọ́n ti ń kírun kí Islam tó bẹ̀rẹ̀ wọ́n ti ń gbàwẹ̀ kí Islam tó bẹ̀rẹ̀ wọ́n ti ń ṣe hajj kí Islam tó bẹ̀rẹ̀ ẹ jọ Mr. Light ta ni wọ́n ń ṣe nǹkan yẹn fún meanwhile ẹ sọ pé idol worshippers ni wọ́n ta ni wọ́n ṣe nǹkan yẹn fún nǹkan tí bá bí ilé yẹn sọ. I would speak and by God's grace I hope you understand, but if I find that you still do not understand, then there is no issues. You see, during the days before Islam, people were coming to pilgrimage in the Kaaba, truthfully, to come and meet different idols. What happened was that, you see, that place the Kaaba was originally like it was a space for Abraham. Mr. Light, now the question now is, among all the idols, ṣé Allah wà nínú wọn àbí kò sí? Yes, there was one of those idols that was called Allah. So kí wá ní nǹkan tá wá ń sọ now? Why are we stressing ourselves? One of those idols was called God. It doesn't mean idol. Mr. Light jàre farabalẹ̀ kí ni nǹkan tẹ́ ń sọ yìí? You are still saying the same thing. Ẹ sọ pé one of those idols wọ́n pè ní Allah. Ẹ tún sọ pé one of those idols wọ́n pè ní God. Ẹ ṣe sùúrù. Can you just mute for a few seconds? Ìkan nínú àwọn deity tí wọ́n ń sìn Islam wọ́n pè ní Allah. Ẹ ṣe sùúrù sà. Ẹ̀yin fúnra yín lẹ sọ. A dẹ̀ ti ń sọ fáwọn èèyàn náà wípé Allah ṣìgìdì tí wọ́n ti ń sìn tẹ́lẹ̀ ni. Now ìkan nínú àwọn deity yẹn wọ́n pè ní Allah wọ́n ti ń sìn. Ìlànà tó dẹ̀ fi ń sìn Allah yẹn lánàá òun náà ni wọ́n sì ń lò lé ní. Nǹkan tí wọ́n kàn ṣe ni wípé Muhammadu wọ́n kó gbogbo àwọn deity tó kù wọ́n kó dànù wọ́n wá single out Allah nìkan wípé Allah nìkan ní kẹ́ ẹ máa sìn láìláìláàlá ẹ gbọ́dọ̀ kò sí ṣìgìdì kan àyàfi ṣìgìdì Allah. It's as simple as that. Ẹ̀yin fúnra yín lẹ́ni ìkẹ́ lọ́jọ́ kò kẹ́ ẹ lọ ru kínní ẹ̀yin fúnra yín. Wọ́n dàbí pé wọ́n wá accept gbogbo àbí AI
Brothers, listen. We are not yet. I'm not yet to go back and forth. Sherry, I am not here to go back and forth with anybody. I am here to just tell you the truth. The truth remains that the Quran was sent to the Arabians to cleanse their wrongdoings. Yes, they were the worst of creatures on earth. Mr. Light, just calm down. Against we all agree, and it is there, it is written in the Quran. The Quran was sent only to the Arabian. The question now is, are we Arabs? Now, in that same Quran, there is a verse that says that this message is for mankind. Listen, dear brother, listen to me. Mr. Light, I will listen to you. The question is, if there was never a verse. Hold on, Mr. Light, you mute. Make sense. Now, you said it, and it's there in the Quran, that this Quran was revealed in Arabic language, and this Quran was sent only to the Arabs. Are we Arabs? Then we move on. Are we Arabs? We are not Arabs, definitely. Then, if we are not Arabs, and the Quran was sent to the Arabs, there is a verse in the Quran that says that this message is for mankind. All right, now, because there is a verse in the Quran that says this message is for mankind. The mankind there are those, the Arabs. No, the definition of mankind is everything man. This is where you need to use logic. Now, for something that's clear. Hold on. The problem is a lot of people are in religion because religion has taken the logical aspect of reasoning, so they cannot reason logically. Now, this is where you need logic. Now, the Quran was revealed in Arabic language to the Arabs, and it's very clear we are not Arabs. Because for all mankind, for all mankind, but I'm not part of mankind. Hold on, sir. All mankind, you should know that all mankind, now. So if truly God wanted to send a message to Allah is not God. He didn't need to say mankind to Arabs. Why not just say Arabs? Allah is not God, Mr. Man. Now, this I can do survive for him. Ọlọ́run Olódùmarè tó dá wa kò ní ẹ̀sìn tó ti yé àṣà àti ìṣe ló ní. Islam yìí dẹ̀ ní àṣà àti ìṣe Lárúbáwá ni. Ẹ jọ̀ọ́ mo fẹ́ bẹ̀rẹ̀ question kan, ṣé Adam and Eve ṣọ́ lẹ́sìn? ẹ ṣe sùúrù ọkùnrin ìgbà tẹ́ ti gbà wípé Quran wọ́n rán sí ilẹ̀ Lárúbáwá nìkan gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́nu yìí, so ẹ wá sọ wípé Quran mi wà tó sọ wípé wọ́n rán Muhammadu sí mankind, ẹ get, so ẹ ti sọ̀rọ̀ méjì yẹn, so ó dẹ̀ ti clear fún ayín lẹ́sọ. So now my question is, àbí nǹkan tí mo fẹ́ lọ́dọ̀ yín ni pé ẹjẹ méjì papọ̀ fún wa logically kárí torí contradiction nìyẹn, so wọ́n rán sáwọn Lárúbáwá nìkan ẹ̀yin lẹ́sọ, so bẹ́ẹ̀ lè jẹ́ sí pé movers kankan wá America kan wá ẹ̀ka anything, but àti gbọ́ yín àti gbà bẹ́ẹ̀, so aláwọn rán sí Lárúbáwá nìkan ni, so in another verse wọ́n rán sí àwọn ènìyàn, so contradiction yẹn. So now báwo lè ṣe fẹ́ yanjú ẹ̀ fún wa, ṣé ká fi contradiction yẹn lẹ̀ bẹ́ẹ̀ ni tàbí kí ni, báwo lè ṣe fẹ́ ká yanjú ẹ tẹ̀ sí wa lára logically ká gbọ́ nǹkan tó yẹ fẹ́ sọ ẹ ṣe. The Quran, mo sọ pé wọ́n rán Quran sáwọn Lárúbáwá because obviously it is in the Arabic dialect. Now in that Quran there is a verse that says this message is for mankind. It is in a dialect. You cannot want to send message to one. At least if there is like a ship, there will be one person that will captain the ship. Now you cannot send message to everybody. Now you can send. The Quran was sent to a certain person to propagate it throughout the earth. To give the message that okay, this is what we received from God. Just as Jesus Christ was Aramaic, he was not an Englishman. He gave his message, and the whole world today, they all know about his message too. So I don't really see why you guys are, though whatever you have read. So ẹ̀yin lessons, so ẹ ti gbàgbé pé aya Quran bẹ sọ pé ẹ̀yin lessons pé Allah àbí anything tẹ́ bá pè kò lè rán ẹnìkan ló máa choose, bóyá ó máa choose láti ibi ilẹ̀ India ni, èdè India ló dé máa sọ, so kò lè rán káàkiri. Ẹ ti sọ síwájú, so ẹ wá ń sọ sí wípé kò lè rán ẹnìkan káàkiri, ẹnìkan náà ló ṣàmà rán, so ẹni ẹ máa wá sọ èdè, so àmọ́ máa ní ìdájí translate èdè sáwọn èdè ẹlòmíì kó lè kí message yẹn lè dọ́dọ̀ wọn àbí nǹkan tẹ́ ń sọ fún ẹ. But the same Quran ló sọ wípé but the same Quran ló sọ wípé òun rán àwọn òjíṣẹ́ kan àyàfi kó jẹ́ pé pẹ̀lú ahọ́n àwọn àbí pẹ̀lú èdè àwọn tí
wọ́n rán sí so ó túmọ̀ sí wípé Allah ti máa ń rán àwọn òjíṣẹ́ tó yẹ sí pé káàkiri òjíṣẹ́ lè wà ní Ọlọ́run ti máa ń rán àwọn òjíṣẹ́. Allah ti máa ń rán òjíṣẹ́ ẹ farabalẹ̀ ṣebí according to Quran nǹkan tí Quran claim ni wípé wọ́n rán Muhammadu lẹ́yìn ìgbà tí Quran sọ wípé lẹ́yìn ìgbà gẹ́gẹ́ bẹ́yìn ṣe gbà ẹ gbà wípé Quran ní àwọn Lárúbáwá nìkan náà ni Muhammadu Quran àwọn Lárúbáwá nìkan ló ń bá wí understand so the same Quran ó claim wípé àwọn òjíṣẹ́ ti wà tó jẹ́ sí pé wọ́n ti rán sáwọn ìlú wọn kí wọ́n tó rán Muhammad níṣẹ́ the same Quran claim wípé Muhammadu rán sí gbogbo ayé àbí tẹ́bẹ̀ yìí ṣe sọ tó dẹ̀ tún claim òdìkejì náà so ṣe bí tẹ́lẹ̀ ṣe báwọn òjíṣẹ́ kan ni wọ́n rán sí àwọn èèyàn wọn káàkiri tó dẹ̀ rán wọn lọ́tọ̀ọ̀tọ̀ tán dẹ̀ jọ ṣẹ̀mí lásìkò gbà kan náà tó ní kálukú dẹ̀ wà nílùú ẹ̀ tán dẹ̀ ń jíṣẹ́ nílùú wọn according to Islamic philosophy náà ni mo sọ tó ní kálukú dẹ̀ ń jíṣẹ́ nílùú tiwọn you understand so báwo lẹ ṣe wá find it difficult wípé kí aláàrùn òjíṣẹ́ tiwa náà sì wà nílẹ̀ Yorùbá tó fi jẹ́ sí pé logic tó bá mu lọ́dọ̀ yín ni pé Allah gbọ́dọ̀ gbé ẹnìkan dìde nínú ìlú kan tó jẹ́ sí pé èdè kan ní nínú thousands of èdè tó wà láyé so ó máa wá pè èdè tiẹ̀ pé òun ni Allah fi báwọn sọ̀rọ̀ so gbogbo wa gbọ́dọ̀ translate èdè wa sédè tiẹ̀ ká lè fi gbọ́ message Allah yẹn so why tálà ò ṣe lè gbé òjíṣẹ́ kọ̀ọ̀kan dìde nínú ìlú oníkálukú why tó jẹ́ sí pé ẹ tún contradict ara yín tàbí ẹ nímọ̀ nípa verse tó sọ wípé Allah ti rán àwọn òjíṣẹ́ káàkiri rí sí àwọn òjíṣẹ́ sí àwọn ìlú kọ̀ọ̀kan tó jẹ́ sí pé ó rán wọn pẹ̀lú èdè ọ̀tọ̀ọ̀tọ̀ why does it find it difficult to àrí ẹ̀ máa yàgò nìyẹn. mi ò find it difficult èmi gangan ti sọ ní live yìí verse náà ni and we have not sent a messenger except with the tongue of his people that is to say every community. ó túmọ̀ sí pé nǹkan tó wà logical gidi gan òun ni pé Allah kan lè just ran ìlú kọ̀ọ̀kan tí ò ní sí pé èdè pé ìwọ máa lọ spread oníkálukú kí òjíṣẹ́ kan dìde ní ìlú oníkálukú pẹ̀lú èdè tó oníkálukú gbọ́ kó oníkálukú dẹ̀ sinmi. yes that is the truth ó tọ́ lẹ sọ. so kí wá lẹ̀ ń sọ gangan. kí lẹ sọ. so kí wá ní ọ̀rọ̀ tẹ̀ ń sọ tẹ̀ ń kẹsẹ̀ bọ́ra wọn ẹ̀ ń bọ́ sọ́tún ẹ̀ ń bọ́ sósì. kẹsẹ̀ bọ́ra wọn bí báwo bí kẹsẹ̀ bọ́ra wọn ó tọ́ ṣe rí gbogbo nǹkan tẹ̀ ń kà nínú Quran. nǹkan tó ń sọ ni pé kò sí nǹkan táwọn fi Quran ṣe kò sí nǹkan táwọn fi Quran ṣe. there are so many things that are in the Quran tẹ́ máa mọ̀ pé it is attached to the Arabian culture. That is the truth. Fact in there are so many things in the Quran that is attached to the Arabian culture, but that does not change the fact that. ẹ fún wa ní example kan ẹ fún wa ní example ọ̀kan nínú Quran tó attach mọ́. ẹ wo báwo obìnrin ṣe máa ń dress ẹ wo bí wọ́n ṣe máa ń dress tí wọ́n ṣe explain nínú Quran pé wọ́n gbọ́dọ̀ máa dress to cover up to the wrist to cover up only the apparent. so ṣé mùsùlùmí ò gbọ́dọ̀ múra bẹ́ẹ̀ ṣé mùsùlùmí ò gbọ́dọ̀ múra bẹ́ẹ̀. kò ń ṣe ṣẹ́rí oríṣi region ní bí wọ́n ṣe ń múra yàtọ̀ sí ẹ̀sìn ṣẹ́rí the difference there is a clear fine line. ẹ ṣe sùúrù ẹ jẹ́ kó lójútùú oríṣi tí mo béèrè lọ́wọ́ yín wípé ǹjẹ́ kékeré fún mi ní verse kan nínú Quran tó jẹ́ sí pé ó ní ṣe pẹ̀lú àwọn Lárúbáwá àṣà Lárúbáwá ẹ farabalẹ̀ ẹ jẹ́ kí mi yọ nǹkan tí mo fẹ́ yọ ńbẹ̀ ẹ ṣe sùúrù mo ní kí ẹ fún mi ní àpẹẹrẹ verse kan nínú Quran tó ní ṣe pẹ̀lú àṣà àwọn Lárúbáwá nìkan tó ẹ wá fún mi example tẹ̀lé fún mi yẹn dáa òun náà ní hijab so ṣé mùsùlùmí lè ní kó lo hijab dandan ni tàbí kò ń ṣe dandan so torí pé ẹ ti pè ní àṣà Lárúbáwá ẹ ṣe sùúrù ibi táwa ń lọ ni wípé orí burúkú náà gbé wá káwa mọ́lé wọ́n fẹ́ ká pa àṣà tiwa tí ká máa lo àṣà láṣà ni ẹ understand so now tẹ́ ẹ ti gbà wípé àṣà kan bẹ nínú Quran tó jẹ́ sí pé àṣà Lárúbáwá ni mo ní kẹ́ fún mi ní example kan ẹni hijab so this particular hijab tó jẹ́ àṣà Lárúbáwá yẹn ṣé Islam pa wá láṣẹ ká máa ṣe tàbí kò pa wá láṣẹ ṣé Islam yọ̀ǹda fún wa ká jùnú ká sọ dànù pé ká sọ pé kò wúlò kì í ṣe tiwa so tó bá yẹ sí pé answer yín ló máa determine bóyá lóòótọ́ ni nǹkan tá à ń sọ pé Islam fẹ́ kọ́ńkà wa ó fẹ́ gba àṣà tiwa lọ́wọ́ wa kó kí àṣà tiẹ̀ bọ̀ wá lórí tàbí ìṣiṣẹ́ ẹ understand so tàbó fẹ́ fi wálẹ̀ káwa náà ṣàṣà tiwa so now tẹ́tí mú kíní hijabu wa ẹ understand so ṣé dandan ni kí mùsùlùmí lo hijab tàbí kò ṣe dandan. dandan ni kí obìnrin kó decent nílé ayé fact mo sọ fún yẹn decency that verse was only talking about decency for women and every culture has the way they are decent. ó yẹ mú fásitì yẹn jáde kẹta káwọ bí a decent ẹ ṣe sùúrù ẹ mú fásitì yẹn jáde kẹta káwọ bí a decent ló ń sọ tàbí in a particular way tẹ gbọ́dọ̀ ṣe ẹ gbọ́dọ̀ ṣe. nígbà tí ms kámi gbé kúrò jáde ẹgbẹ́ sọ́ọ̀tù lóru jáde thirty one no rárá ẹgbẹ́ sọ́ọ̀tù lóru jáde thirty one sọ́ọ̀tù lóru 31 ms ẹgbẹ́ sọ́ọ̀tù lóru 31 jáde ẹ má ní sùúrù sọ́ọ̀tù lóru 31 kan kà. ẹjọ́ torí Ọlọ́run nǹkan tí mo sáǹsì ṣé kò ṣe tó tọ́jú ṣé kò sí báwọn ọmọ táwọn rojọ́ lé lórí kí ni ìwúlò Quran kí ni ìwúlò ẹ̀sìn Islam ẹja mọ̀ so ẹja sí mi ẹjọ́.
kí ni ìwúlò ẹ̀sìn Islam? Mr. Kambi kíní yìí kò kí ń ṣẹjọ́ ṣe rí ọkùnrin yìí wọ́n make point kan tó ṣe pàtàkì gan tó dẹ̀ ń kan nǹkan tí ms ti ń sọ àti everybody ń sọ tó ń kan nípa this affair is trying this man kan tó wà bẹ́ẹ̀ ni pé àwọn ogun òdó sójú kan wọ́n fi lọ́wọ́ fi sẹ́yìn ni. ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ kan wọ́n sọ wípé àṣà Lárúbáwá wà nínú Quran very good point so mo wá béèrè pé kí wọ́n fún wa ní example àṣà Lárúbáwá yẹn wọ́n ní hijab so okay now this àṣà Lárúbáwá tó jẹ́ hijab nínú Quran yẹn abeg get point mi this àṣà Lárúbáwá tó dẹ̀ jẹ́ hijab nínú Quran yẹn ṣé wọ́n ní dandan ni ká ṣe no matter ìlú tó bá wà tàbí tó bá wù ẹni nọ́mbà fẹ́ni tàbí nọ́mbà túláàsì so now ẹgbẹ́ Quran jáde ká wò bóyá àṣà Lárúbáwá tó mú wá fún wa yẹn tó pè ní àṣà Lárúbáwá tó wà nípa ṣé nọ́mbà fẹ́ni tàbí nọ́mbà túláàsì àfàyè kàkà gbọ́. ó sì wà ń bẹ̀. kọ́ńtà. ó ti wà ń bẹ̀ kí ni mo ti sọ kọ́tẹ́ mi fẹ́ sọ fún yín mo ti sọ fún yín ẹ̀yin lẹ gbà mí gbọ́ mo ti sọ fún yín pé torí decency òun ní báfù. Islam ọmọ àwọn àìníwá ò bọ̀ ká má panic nítorí níjọ́ Wednesday tán ṣe programu ní orí ètò ìmọ̀wà lórí ètò ìdí two after two yẹn kó tó dé pò close wọ́n gbé máa kan wá àlìyà làbùbù àbí làbùbù àbí kíní àlìyà mẹ́nìkì àbí kí ló ń jẹ́ tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ ṣe rí gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn pípù yìí sọ tó bá yẹ pé ẹni tó ní làákàyè ni a mọ̀ pé àwọn pípù yìí ìròrí wọn ó kú tó sọ pé òun ọmọ Ọ̀yọ́ ni òun àwọn làwọn gba bàbá àwọn Yorùbá nínú ẹ̀kọ́ oríṣiríṣi ṣe rí nípa àwọn ìwé wọn yìí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ọ̀sán yìí ní ìrọ̀lẹ́ yìí tí wọ́n bá ní ọ̀rọ̀ tó bá fẹ́ mú lo ìwé wọn wọ́n á ní ìkan àdàbíwù àbí lábíwù ìkan dọ́fìn ìkan dọ́mátì ọgbọ́n ìtànjẹ ni ó wà ń bẹ̀ ìwé gbogbo ìwé yìí ni ìwé yín wáyé tó fi máa sọ pé tí ẹ bá ti rí òótọ́ nínú ẹ̀ sọ pé wà á dọ̀yìfù tẹ bá rí kan tó jẹ́ pé ó tako ideology yín ẹ sọ pé wà á dọ̀háfù kí ni ìtumọ̀ dọ̀yìfù kí ni ìtumọ̀ dọ̀háfù ṣebí ìwé yín náà ni àti dọ̀yìfù àti dọ̀háfù àti làyìfù ṣebí ìwé yín lẹ́kọ́ wọ́n tún wá sọ nǹkan kan níjọ́ yẹn wọ́n ní àwọn lè kọ́ àwọn ọmọ Lárúbáwá ní Lárúbáwá ẹ̀rín pa mí wọ́n tún wá sọ nǹkan kan tó jẹ́ pé ó jẹ́ káyèfí fún mi tí mo wé pé yẹ kán béèrè question lọ́wọ́ wọn wọ́n ní àwọn tí wá fẹnu kò pé káwọn máa lo áyàtọ̀ gbé jáde fún wọn níjọ́ yẹn pé kán kákan tú wọ́n ní gbogbo àwọn àfa orílẹ̀-èdè ti fẹnu kò mo wá sọ́njọ́ nítorí mò ń try láti gòkè wá kí n bí wọ́n question pé ibo lọ́n ti ṣèpàdé táwọn àfa àti sọ pé kán máa lo tíra ìmọ̀ tó fi jẹ́ pọ́n sọ pé tíra táwọn ṣe fúnra àwọn náà ní pé káwọn máa lò so gbogbo kíni yẹn ó wà complicating mo wá ń fẹ́ clarification pé ṣáwọn àfáà tó ń ṣe meeting débi pé wọ́n ti sọ pé kán máa lo àyà kan mọ́ kán máa lo àyà kan á ní kan dọ̀ yìí fún á ní kan dọ̀ áfù kán máa gbà fún wọn èyí tán bá ti gbé fún wọn kán tu nítorí gbogbo yẹn náà fi manipulate àwọn èèyàn tán máa ní kan dọ̀ áfù tán máa ní kan dọ̀ yìí fún tán máa ní yẹn wá dọ̀ áfù yẹn wá dọ̀ yìí fún ipa àwọn gbogbo àwọn àfáà ti fẹnu kù nígbà tẹ rí nǹkan tí ò dáa báyìí tó yẹ ká call a spade a spade ibi tó bá ti di ká call a spade yìí mọ́ wa lọ́wọ́ sọ pé gbogbo yín ti fẹ́ ẹnu kò mo wá fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé ibì kan wà táwọn àfáà ti ń ṣèpàdé ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi ń àgbẹ̀ pé káwọn máa lo tíra kan mọ́ káwọn lo tíra kan ni àbí ọgbọ́n ẹ̀tànjẹ ni mo fẹ́ kẹ́ tọ̀mọ̀lẹ́ sí yẹn fún mi náà. all right nǹkan tẹ́ béèrè yẹn is very simple ẹ̀tànjẹ lásán náà ni gbogbo ẹ̀ àwọn náà ti wò pé gbogbo àwọn táwọn bá ní káwọn máa tẹ̀lé àwọn nǹkan yìí táwọn bá agree so iṣẹ́ àwọn máa já so ló jẹ́ kó máa lo gbòscope yẹn ẹ̀tànjẹ ni ọgbọ́n nítorí Islam ó dàbí ojú méjì ló ní so tó bá kọ́kọ́ dé tí wọ́n bá ti pọ̀ ó ní àwọn nǹkan tó máa bá yín ṣe ó ní àwọn àyà kan tó máa tẹ̀lé tó bá ti pọ̀ ó ní àwọn àyà kan tó máa tẹ̀lé so bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn so gbogbo nǹkan tó wà ní Quran pátápátá gbogbo ẹ̀ náà ni wọ́n tẹ̀lé tí wọ́n bá tẹ̀lé kò ní sí inú Quran torí pé Quran ìwé ìtàn lásán ni. ok ẹ ṣe gan sa mo dẹ̀ fẹ́ pàgẹ́ yín sẹ́kọ̀ tó bá ti wá ẹ jẹ́ kó máa fún wọn láyé kan máa sọ nítorí mo notice nǹkan kan pé tí wọ́n bá ti fẹ́ rí wọ́n ti fẹ́ kó wọ́n ti fẹ́ gẹ̀ẹ́tì àṣírí àwọn torí bàbá àlèlà bùbù tó wá níbi ìjọ tọ́sí yẹn nígbà tí olówó kò ń bá wọn sọ̀rọ̀ tán rí wọ́n ti fẹ́ gẹ̀ẹ́tì àṣírí àwọn tó ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀ lọ bẹ̀rẹ̀ sí ní gbọ́ lọ́sọ̀ dìjà nítorí fúnra wọn náà lè mẹ́rin àwọn sọ pé àwọn ọmọ ibi tán ti sọ pé kéèyàn kan máa gẹ àwọn léfẹ̀ẹ́ oníṣẹ̀ṣẹ̀ àwọn léfẹ̀ẹ́ kírísítẹ́nì àwọn léṣe kíní kan mú àyàwó àwọn ọ̀rẹ́ mu wá tán bá ti wá sókè mo fẹ́ kí wọ́n máa fi ara balẹ̀ fún ẹ̀mọ̀ wèrè tí èèyàn lọ fowó ẹ̀ rà
nítorí tí wọ́n bá fi wèrè ṣèyàn tó bá rá láwo gidi ó máa easy láti wòsàn ṣùgbọ́n wèrè tó lọ fowó ẹ̀ rà bíi pé wèrè tó lọ sàṣírà ẹ̀ tó ṣí ẹ́ ṣe é mọ̀ pé kò yí jà àti wò bẹ́ẹ̀ náà ni wèrè àwọn pípì ẹ mọ̀ pé kéèyàn tó lè kówó ẹ pé òkè mo fẹ́ lọ kọ́ bí wọ́n ṣe fẹ́ yọ ọpọlọ mi kúrò lórí mi tó fẹ́ replace ẹ̀ pẹ̀lú pépà ṣe é mọ̀ pé kò ní easy láti dá ọpọlọ yẹn padà tó wọ́n lọ sanwó tó fi yọ ọpọlọ yẹn kúrò so tó bá ti dé mo fẹ́ kọ́ máa bá wa fi ara balẹ̀ fún wọn nítorí fún òun ni mo ṣe sọ lẹ́ẹ̀kan pé wọ́n máa wá inú àbọ̀ ká má panic nítorí mo máa ń rí tẹ́ bá gbé wọn wá bí tẹ́ bá fara balẹ̀ fún wọn fúnra wọn lọ́tún máa ń padà shoot ara wọn lẹ́sẹ̀ pẹ̀lú àwọn ayé àwọn tó bá ń kó kiri yẹn tó ń sọ pé kan dọ̀ máàtì kan dọ̀ áàfù yẹn inú ẹ̀ fúnra wọn náà ti máa ń padà shoot nítorí ẹ̀ lọ ṣe pé tẹ́ bá ti fẹ́ gẹ̀ẹ́tì àwọn tẹ́ ti fara balẹ̀ fún wọn ẹ̀ rí pé next tó máa wá ní ẹni tẹ́ bá ti gbé wá sókè bẹ́ẹ̀yàn kan máa wà tó máa mú àwọn tẹ́ bá gbé wá sókè débi pé àlè máa fi rí òkodoro ọ̀rọ̀ kò rí lé ṣẹ́rí irọ́ téèyàn bá parọ́ kan láyè tó bá tún fẹ́ defend kíni irọ́ ló tún máa fi defend ẹ̀ ṣùgbọ́n tó bá wà intelligence tó bá fi ara balẹ̀ fún ẹ ibi tó ti ń parọ́ yẹn á tún rí nǹkan tó máa tún fi dì ẹ́ mọ́lẹ̀ níbẹ̀ nǹkan tó jẹ́ nǹkan ọ̀rọ̀ so irọ́ ló tún máa fi ṣe so tẹ́ bá lè bá wa wá nǹkan ṣe sí débi pé tó bá ti ń dé kọ́ máa bá wa fún 100% true fún ara wọn lọ́tún máa ṣe ra wọn nítorí máa yẹn jọ yẹn ó ti ṣùtà rẹ̀ lẹ́sẹ̀ tán nígbà kan wá gbé bàbá kan wá tí bàbá yẹn tó wá sọ̀rọ̀ kan ló fi capitalize lórí ọ̀rọ̀ yẹn ló fi sọ́ di iṣu àtàyàn ọ̀yàn lálẹ́ jọ yẹn ní ó jẹ́ ká rí ojú ìtú ẹ̀ láàfin ríwájú láàfin rẹ́yìn ẹ ṣe ọlọ́run á dẹ̀ máa ràn yín ní ọwọ́ ọlọ́run á máa fún yín ṣe ẹ̀ níṣẹ́ lásán ilẹ̀ Yorùbá ò ní parun.